الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا وقدوتنا وأسوتنا نبينا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين وتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته لن يتيادوا بفهم الله الحمد لله الشيء صلاة فهم النبوة محمد صلى الله عليه وسلم لدى صلاة ناكبا ورالي النبي أتيا وصحابة ati gbo awon ti won ba tele lana odishan la muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo ibinde alqiyama eleyi ni oro pataki kan ti a fe gbe si gbangba bo ti se pe iri ni o je akoko gba ti a gbe ru oro bayi wa si gbangba bi o se wu mi ko ri be to ama olohun oba to pe koribe abi olohun oba subhanahu wa ta'ala kuma sha ka kun mizanu hasanat amin kolon si dakun aniya wa olohun dakun sha ba wa to se al ikhlas tolohun fi man te wo gba se olohun dakun ma jo daru ma lowo al kibr wal ujub wal riya wa sum'a wa hubb al riyasa aw ila in amrad al qulub olohun dakun ma fi se wa amin robi ta gbe wa na ni ogba wa yi مركز وانصار سنة الإسلام أعزه الله بالتوحيد والسنة آمين تي أوانين وانيرو لي لين يوجو على ميسي تنشي دي 25th of May 2023 إنا كونان جي جوبا فون إنا تنك بالي مالا أنك كنك بالي مالا تي ويني تولو مسا بافا البركز آمين ياباني بيون بولان لو بولان بوني بي إروالو وبا كان wa ya si odo wa nbi mo wa soro lori minbar ni juma to koja wa wa le ki wa nbi street ki jinbi ni won gbe igba wa de wa ba wa soro lori masala city anwe e pe e se ti masala city bayi ta mo kirun jima nbe awon si wa ladugbo e to just pe jima jina won ni ati mo kirun ta ti gbogboru awon ka won ma wa ngba won bere oro ni pe si je tori esi o se fo pe bata ti pari e tan ni ori won wa bere ri pe eri wo lo ni baba to pari masalasi la to man kirun be se mo pe ko si le yi to oro n pe si je mo wa je mo pe o wa wa na ijo ati se dekin ona ba sa won ton wa n de lesson lori la ti so pe a bere juma mo ni bi ta wa ro si ni pe ka ti get speaker so that a le create awareness fa dugbo pe an ti n kirun be o ama baba be ola pa ti wa ri kan ni ọkan tun ko nbe mo ba ni amọ be ti wa yi pelu ogun ọlọrun o ti je challenge nu a si do ti challenge bi awọn afa ogun be leke o awọn mo leke o ta le kinu gan be a wo ba ti mo pinra wa si masala si mejeji amọ be ni na si tun soro ni to ba je be latodo ta won awọn donate 50000 naira fun masala si oho akwa ore yen sa fa ki amọ ru ona wo la fe gbe oro igba to gba mi wa de ri juma khutuba juma to lo awa kede fa won jamon be pe o gba to ba wa ni vicinity adugbo nbi o kan ma wule si wahala wa si jina jina mo kan fe kan mo pe jima o bere lodo won nbi ni jo juma awa announce lose to lo pe yo bere ni ose ola to elu anu olohun ngba ti o fi dale bere olohun ba kan to se pe minu mo ru pa won gboro yin lori khutba gbe ba gbo khutba juma to lo won to understand oro yi tori n fe koro yi ki video yogun so awon ba ni awon na to donate 30000 naira o ba de lo ti an pe an pale mo bi ara ge ara speaker gbogbo ta an ronu pe ka sa fi bere juma are ni nkan kan emi de eru olohun kan ba pe mi ni jo saturday awon na wa pada wa soro idi gbangba bayi awon wa ni o wu awon ka won na donate si masala si tele ti fe bere run won e si ti ri be tan fi lawon fe donate oda elo le donate an ba daruko owo raba taun oda mo ni mo gbo mo sadua fun mo ki won amagba ti o di ana but transfer owo nu o si je dede 1 million naira Allahu akbar gbo ru eri on lenin 1 million naira ibi daru ti wa be mi nu pe subhanallah mo wa pa won ti mo tan je leto ta sa jo mo se gbogbo nkan to ba ti di nkan da wa bayi bo ti sele re o ana ba ni to ehn imam olodun ti mu yin bayi ti ba ni epolowo kini itale ni polo oku be ti wa ni gbe bota bayi ah eni un da gbodo da ko awon ma ti so fun mi nu
won lo gboro wa laarin awon emi atolohun agboro ju meta won lo ta mo en to se kini to eh awa le so ko yin nu to sugbon owo yi nisin o ti di nkan pelu pe ka ni speaker ti mic la vera o ti koja speaker ti mic atage ati kara ge kare ni kara gbugbu e elekeji bi mo sala si wa de yi lati bi oyi osu mewa ko la sile kan in lo bi lati haji to ti lo haji mi la wa laji to mo rai on lati kan gi kale bayi ti won ti da nkan bo eh awon eru olohun to lo nlo debi o de yi olohun ba san wonde san lori amen awon eru olohun to lo nlo debi to de yi olohun ba san wonde san lori amen awon eru olohun to lo nlo debi to de yi olohun ba san wonde san lori amen won se gudugudu meje ya ya mefa gbogbo da kin ten wo yi eru olohun ba iyan kan pere lo du ogbe sa won so awon na wa mo ba ti lo nba awon eyan mi soro wallahi si ni amon so omo yoruba ni yoruba la jo so ko ma se bi awon to mo se bi un e ki sa awon to mo se bi yoruba ni won awon na se gbo wa lawon olorun ba so won lesun lori amen awa be lohun eh asiko igba daada olorun sa ba da pada fun won amen gbo awon challenges to lohun ni kan mo face bayi pe lawon eh ni ta tun wi na ka awon yen se tun mo jamba eyan eh olorun da ko mo sa ba wa ko won yo nbe amen si ba wa mese won duro dede so awon na wa ba de bi akangi o wa ku ka da jeradibo la ri dabo lati gba na lemi wa wo pe iru owo eleyi o ti lo kokoja a n fi se age aba n fi ra speaker e se ta ti be kan daju eko ki gi to baje tan ka ti eri kini yi ta ri kan to awon fi wa ni o da e wa si gba te wa ni gbe bota bayi se n gbe ni 1 million te ba le fe toju e po le toju e di an si memi na pe lai di akan owo tin ba tin jo wa mo na bayi emi e fe ka mo ko da ni ka tete na lese kese a ti e mu mo re wa pe abi ka bi se window ni abi ko le ka ogo window o da ka bi se lekun o le ka lekun abi da ko ki lanfani lekun ta se ti o si window ke ko ti ise nanu idi ni e awa n fi leyi ke gbanjare kon ebi ogo en to na ba fe ona si olon lowo lori aye yi pataki julo ka ti e kan ki igi to ti pembe yi ko to di pe o si ba mi to abi lohun allah subhanahu wa ta'ala ko ma sha sa kalu ko le so lo pe akakan jade waju mo sala si ona madrasa ni egbe eleyi ibi ta nlo fun le ke oni bi apo tun yi ibe la tin ke eleyi wa ni masala siti an wi gbogbo e olo mo sa ba yori e olo ko si ka kunu mizanu hasanati awon ti won se gbanju lori e ko si gba ni josin lowo wa awon aladugbo yi na ta won na wa dide pe ki juma bere lodo awon na fe dada na latara ba dugbo ti ri eri won ta ni mo ide ti ka wonu le abi koko wa bayi na ma sare ko won sare si ki la ti si e bi le aha ibi ta sare se ni ngba ta la fe bere e kan sa fi le si le alu ala ayo eko is it temporarily abi permanently temporarily e le mo yoku ba aha faddal so inu masjid na la wayi ti o gba na ribi ti inawo be di bayi ko lohun ko da ko ba yori e o si gba lesin lowo ni kaluku wa na ebi mi mba ri beri aha akan sare se yu na e ti won ba sa mo kirun be ki gbogbo ele ma lo olohun sa ba yori e o olohun ko gba lesin o olohun ko fi baraka si gbogbo awon ti won ti wa nsegbianju lori bi tele elomi go ma wo pe ah aduru eleyi tin be le gbe pamo to aduru na ni yen ba la aduru bi a ba si ni se numo ile na ni enumo na ni ayu e ko amo ko lohun da ko ba yori e e ja de qismul nisa o gbe e gboro tele won afa yi ni kan ti afa abun lesi abi an ba si e ka lo leyin re gbo e gboro tele okunrin e ma ti oya awon wewe awon wa to ri pe bi bayi ko si to ma guide won oke no masjid na lele aba wo awon gi erada a ri pe a ri pojo ti pe lori e a si lero pe kankan ti ma se ama tin lo bi osu mewa si mesan bayi on gangan ti e la min lati kan bayi olomo sa ba se lorun so ada dakhil al masjid ibi ta bi se apo odo awon obinrin re power of knowledge okay now
Hello. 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 عليكم السلام ورحمة الله. تفضل يا. تعال هنا. نعم. Hello. الله أكبر. بارك الله فيكم. جزاكم الله خير وتقبل الله منا ومنكم. الله أكبر. أني ألو إيه سبيك علي والله عليكم السلام ورحمة الله وبركاته أدي باو إيه هو ده كافي كافي وأني قالوا قالوا أوانا داسي بروجيت يقالوا 200,000 ناير الله أكبر تاريخي أدي كافي أدي جو باتي مانا كمان بابيو sale gba o ki daro gba bi nbo de wo le o wo do ba ti wo be a ori oke madrasa re o ya wa tan wa gbe si bi olorun ba se ro olorun na lesson lo re o amen abu oke ka ba da ko awo abu bilal ja po awon na donate 200,000 naira now igi on na lawon yi ti ave kan kin le lori o won pe lo nanu so gbogbo onikaluku wa in to lon ba fi ran onikaluku lowo e je ka wa na ka fi dasi ise olorun ni olorun ko gba lesson lowo onikaluku wa e ja bore para abi ka lo gba bi mole tana wele kan ma sa aseu oda aseu oda aseu murasi sogba aseu murasi ah o kini na wonu assalamu alaikum alaikum salam alaikum salam ke ba njum awon ni wo ko ko هذه الفصول او كلاس روم اون يوغا ويلي اويا ها ما يواجو اوكي نغو نسو نغو عليكم السلام عليكم السلام صباح الخير اوكي نعم مركز انصار سنة الاسلام اعزه الله التوحيد والسنة الو وعليكم السلام ورحمة الله اوكي اوكي انا ما يبي لك انا ما نكون ريسبشن اكونت دارو اما اوكي بي وا وا بي وا جو اشي زاك لاك وا وا دو باي اها اي وا جو مسجد غغنا لان وي اي مو تي دينو اها اغبه يا جا لو اغبه لو اما اي تو كان باي ني بي bo ni o ti je kikan roof ori e tori owo tani na ku ka re a fe ku dadi lasan ale le o te fi ra sin gbodi lasan te lo bu e ka ti skin skin wa tari o se eyin tu se pade mi leyin mi won na da lo na ama ke re na ko ra re ko be wo la fe wo ni ẹgbẹ masjid lele ẹyin sale lọhun yẹn ibẹ ni awọn classroom yẹn wa to abẹ lọhun bala mazum yẹn kan fide wọn abẹ lọhun bala subhanahu wa ta'ala bi mannihi wa karami ile blue o sinbẹ wa bi green sin ko sinbẹ o ibi fence yẹn ibi tọdọ wa denu ati awọn waju lọhun abẹ lọhun kọlọ mọsa ba yọri ẹ ko ba fal barka si ẹru ọlọhun ti wọn donate يلا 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 ايش هذا ايش هذا ثاني مره ترى لو ايه
Okay. Ọlọrun dakun ko ka kunu ose olori wa. O si ka kunu hasanat oni kaluku wa. Na lo gu Ọlọrun bi evening la lola ode yi. Juma ta ki lola nbe na ni ati ki. Asi be Ọlọrun pe ba ti gbe jade yi. Ọlọrun mo jo pe mo jo jina ta fi kan. Ọlọrun mo jo pe mo jo jina ta fi re. Amen. Ọlọrun mo jo pe mo jo jina ta fi pari e. Amen. Gbogbo eni ti o wa da si ati eni to tun fe da si ati awon ti won tin da si Ọlọrun joba asan gbogbo patapata lesun lo re. Amen. Gbogbo awon ton ni comment section bi won tin bere fun account ki admin mo ba send your account to Daru Ammar. Account Daru Ammar bin Yasir school. Kalo ri fi si be. Account leke wa nu. Sugbọn to ba fe dasi kan lo account yen lati dasi adebe Ọlọrun ba subhanahu wa ta'ala ko lo mo sa ba gba resi gbogbo to ni kaluku ba fi dasi ko lo njo ko ka kunu mizanul hasanat al ikhlas iyan ni kan yen je tori t'Ọlọrun oni maje mu t'Ọlọrun fi ma ntewo gba se Ọlọrun dakun gbogbo eni ti o dasi se yi aniyan kaluku Ọlọrun do mo sa ba tun se gbogbo en to ti ni ikhlas ko to bere Ọlọrun mo ju daru mo lo eni ti o pada ri data to ra elomi o pada mo ri video yi data Ọlọrun ba jogun class fa won na awon ti won si da sele Ọlọrun ba class won je elomi bo na se nwo ijo tin wo pe ah bo ni contribution won se tobi lara project yi gbogbo ru won Ọlọrun ba se ranu fun won Ọlọrun ba se won ni esan lo re ah inu ogba na si re awon se siku to fe lo nbe gbogbo e na Ọlọrun da kuma sa ba yori e Ọlọrun mo sa ba yori e a n se ni bo nkele lati join ni ama ngba to ti wa debi to dey a fe kowo dani a si fe kakan fi se nti o ni kan kankan gbogbo ta tan mo pe ko dide laarin na Ọlọrun mo sa je ko dide Ọlọrun mo jo pe Ọlọrun mo jo jina Ọlọrun ko wa san kaluku na ni esan olore ko ti gba ni ijo sin lowo ni kaluku abelo Allah subhanahu wa ta'ala okay ah so ni ja en ko ga mention okay won pe mi la kesi kan pe building kan mo ri leyin fence yen kamo Ọlọrun sa se adupe Ọlọrun awon nasora kan awon nigba tan ri project bi se nlo so awa jo nsoro o sona ko sona ka to bi ka to fo won ti tale fun redeem ka to bi ka to fo won ti bere Ramadan nu nbo na bere kini yo o la ti won ti pari e tan ti bere ti won be yi ah awon gboro wa bere ru eleyun ka na ma bere jimo ayi be ko so bi se dede be ni e na ti wa wa yi awu da bi pe o ti bara won na ni yen even Allah awa na nbere na nu ni Ọlọrun mo sa ba se ranu Ọlọrun si fi baraka si ko ka kunu mizan hasanat hello admin hello alaikum assalam ah e bo loyin nbere so fi si be mo pin ala di pin e bo lo pin e mo device of truth okay device of truth nikan o da pe ya bi imam kutubi okay admin kan admin the other one e pe won pe o ti ku emi o se ro ke mo la kan ti yen lori phone re okay mo ni lori phone re mo ti gbo ma se yin wa ala won okay in bonus ala ma sa gba lesin amen in bonus Ọlọrun ti won donate 200,000 lekan enemi mo mi ni won ati n tete ni le mi ni awon wa na won tani eh abi ke bota ati won be ti bota ko le wa ri awon barakallahu fi abela subhanahu wa ta'ala ko gba gbo lesin ko si ka kunu mizanu hasanat ko si Abela subhanahu wa ta'ala kubwa gwa leso kosi kakunu mizanu hasanat kosi in this point Abela subhanahu wa ta'ala kubwa gwa leso akanti yeti wani duos wakarai so akanti yeti wambe yeti wambe gbogbo ẹni tí ọba fẹ dá sí wọn free láti dá sí tó bá sí oníkálukú báyìí ti lágbára mọ náà ni iye kan ò pọ jù àbí iye kan ò sì kéré lórí gbogbo ẹ náà màmá tó kọ dì múlẹ àfúnṣe kan ni so gbogbo tá a bá tì síwájú à ń ṣe fálíkì àmàrà wa ni Ọlọrun dákun kó gba lẹsìn lọwọ wa o kó dẹ ka kunu mizan hasanat wa Ọlọrun dẹ jẹ kí gbogbo wa náà ká bá níbi tí o ti gbé léré gbogbo ẹni tí
o fi toro to fi komo ko fi kobo to fi dasi kolonjo kolon ma sa ba san o lesson lori ah iyan kan ni owo saudi o se da ti mo ri comment o da en to ti mi wa wo comment je se o bi even in light ala ibi ta nwo yi ko si 1 naira owo saudi nbe o si 1 naira owo kini nbe ah inu mi do ki mo ri comment yo ibi tolorun ni o de yi ugun kan ni mo yi ti mi de ja won eleyin ti won ibi tolorun ni o de yi se ri toro kobo atowo lekeu atowo nje atowo mimu atowo ti wo mo fi raso gbogbo la mo njopo atawon enikan to wa fe e wa ri opolopo awon yo kan de na ni ka se ni project kan ani madrasa asi ni masjid won sin dasi won sin dasi won sin da elomi to ba dasi tan a se nde sin ibi ti an se ri a durun te se ri so ogbo olorun asan le son lori amen eh doctor kan ni ba won ko kini kan lowo doctor kan ko ni ko eleyi lowo o we nti ba so ru yin ti ya olorun tuba o oro ti o lalafia ni o ita nwo yi gbogbo muslimi olorun ba asan le son lori na why title lati ko ayo eko amen obi to de yi gbogbo en to ni contribution be won wa limited number won po bi number won ti wa po ko so mo saudi kan laarin won ele ni e kuwait kan ko so mo kuwait kan laarin won mo do daruko Qatar ko so mo Qatar kan laarin won Qatar Abu Dhabi ko so mo Abu Dhabi kan laarin won bo tun ni Egypt ko so mo Egypt kan laarin won oya America abi London Dubai wo gbo bi te mo so npata so lawon to se leyi awon mo Nigeria ta so so Yoruba ta so kini jomo ta jo so Yoruba ta so Yoruba sira emi a yi te se bo gan a yi si so yo e ti wa o si wa fa ti wa ti wa awon ti wa ti wa yo jo jo mo se hello Abu Abida wa alaikum assalam wa rahmatullah okay mo busy ba ye pe mi para eh inshallah so owo saudi ko o esi so America lati ni gbo kina faso nko keso gbo kina faso ala o ye ko keso gbo kina faso owo bo tun ni tun le daruko owo nu le abu abiawo abi adukwe fọlọ won ba eh ba won ti mo gbogbo nkan ti won ko juru nkan ba yin na lo so olorun da ko mo sa ba se ranun amen olorun da ko mo sa gba lesin lowo wa olorun da ko mo sa gba lesin lowo wa ah ile eko na e oluwa adua wa ni pe gbogbo omo tin ba nwo bi olorun da ko eko ta nsin bi na ni ka se tafidhul qur'an omo ti o ma alqur'ani ka ka ko bi o ti ka to ba mo ka tan bi o ti ha sori to ba ha sori tan bi o ti ka bo olorun ba ti ni ki jibril wa ko annabi wa muhammad sallallahu alaihi wasallam bi tajwid bakan na bi o ti wa ma won adajo wo ni alqur'ani ko sinu mo danu bi tan lo ta ti be de be tan inshallah ta introduce e laipe bo ni o si ma won qiraat ti o fi ma ke alquran ise wa nbinu o ma wo ni o gbo laruba wa ko mo tu mo doro ba sa mo bo o bo wa yo se kini yo ko le lo gbo lo ba ti wa nse yun na a wa gbagbe eko le aye bi ta ye do yi to ra gba kin bi aye de yi bi e ba nko mo nke ute fi we kun eh ore oloju kan le se fun to ba do lawon o se ra pe ah wa fa wa gbianju gan won gbianju gan ti ma ran ti ah nkan kawe ni yo ri pe ah eh se kini un pe la fi wa ri pe ah ni mo ko mo ki un bi ka mo fi iwe kun ama iwa ta tin fi kun nisin o kere to ra ti ri bi ah ti joko bi en ba to joko tan ni to mo na se awon ba se run mo ta run mo bo na gbogbo e na njo ra won na ni olodun da kun ka kunu mizanu hasanat ah awon kan yen kan ti send awon kan ni wole 10,000 san tele ra won to olorun da kun olorun ba gba lesin amen olorun da kun ba gba lesin gbogbo awon ti won na won wo yi olorun ka kunu mizanu hasanat amen olorun ka kunu mizanu hasanat won awon ton wa n foju si saudi na eh ibi en foju si eh ibi te foju si wa ni ti saudi na ni o ba yori olorun jo saudi o de amen abi jamo se arabu ni eh eyin na sa n gba ti egypt e si lo e si n gba morocco eh so ta ni wa n gba ti saudi ko si n to o si n to sa ko sa buru nbe olorun da kun gbogbo awon ti won wa mo ran ise olorun lowo laye yi awon ti o mo wa ri lopo laarin won eni ta mo ri en to nu mo wa ri awon na po ero olorun ba kan na send wo 5000 naira olorun ba san le son lori amen eni kan na to send 20000 naira olorun ba san le son lori amen eni kan na send 2000 naira olorun ba san le son lori amen eni kan na send 10000 naira olorun san le son lori amen ah ni le mo daruko gbon wa ama awon wo ta sa ri bi sin wole isin wole niyan olorun da kun ka kun mizanu hasanat won eh the young awon na donate 100000 naira Allah da ko wa ka kun mizan hasanat yo ah e de ka so ni donate 2000 naira olon ka kun mizan hasanat ko gba won ton se se yi olon da ko ba fun ni class ogoro awon aladuo ti ton man do ti dawa e ri pe emi ebo ta bayi ma gba bi se bi lai kilo fa ni pe awon tolorun ba ko ti oluwe awon tan yi need e mo pariwo ni ti won wo ko kile lo fun kan ni
imi gan do awon so pe nte so pe ti o ka kini igun ni ka o awon ti wa mura mi ka re pe a mo pe fe de pe ko to o gbo won ba olodun dakun ba san olesun lori awon lajina dawra tu abi hurara radiyallahu ta'ala an olodun san olesun lori awon na mo gbe dawro abi hurayra awon lajina empowerment ramadan ta mo nse awon kan na ti de lajina re bayi olodun awon na san olesun lori gbogbo awon seta wa mo nse gbogbo awon tan mo dasi tan mo dasi gbogbo won olodun dakun ba san olesun lori elumi ti o kan ide dina lo kan peyin na ni iru eni ta lo fi 1 million naira ile wa wallahi alladhi la ilaha illa hu emi ati won soro ri laye won ri kini un na fi pe a si dasi a si be olodun ah awon wa da wole se gan bayi olodun da won yori olodun dakun ba je ki won yori olodun dakun ba je ki won yori awon to olodun ti wa lo debi ti se ide e ri pe n tenu moro won olodun joba san olesun lori gbogbo bi ti n dun won lokan bayi bayi ba se n soro yi olodun dakun ba wa so di bu fiye fun won olodun ba wa gbe oro won si bu fiye gbogbo in to dabi pe oruju olodun dakun ba wa mo na bayo wa pelu ogun olodun o ti sele na nu koni kaluku mo dasi digba to olodun ba le ni adasi de njo abati bẹ̀rẹ̀ sí ní kan ni o àbí wọ́n kan tán ni o bóyá ọjọ́ náà a tún fún wa ní update pé tọ́ ó ti jẹ́ kíkan àmọ́ gbogbo tá a nídìí ọmọ lọ bí 3 to 4 million naira àti 1 million báyìí nísìn ṣùgbọ́n ní wọ́n bá ní 3 million lókù òun náà ti dín torí bá ti ń rí allahu akbar ẹnìkan tún fi another 20,000 naira gbogbo wọn làmọ rí àmọ́ lọ́wọ́ mọ kálukú ayé ẹ̀kọ́ ni ọlọ́run dákun wọn bá san ọlẹ́sùn lóore a sì ní fẹ́ mọ ká orúkọ wọn ta torí ẹlòmíín kálukú pé iṣẹ́ àlìjánná ni wọ́n sì máa ń fẹ́ ṣe ní àṣepamọ́ ẹgbẹ́ ìjọba sí gbogbo eléyìí náà lọ ní ìṣẹ̀lẹ̀ nùdú yìí tí a ti mọ rí bí 3 to 400 báyìí pẹ̀lú 2020 ó ní 200 ó ní 100 gbogbo àwọn tí ń ṣe ọlọ́run san ọlẹ́sùn lórí ẹja dúró báyìí torí kákan pàkíyèsí ni a ṣe fundraising a ṣe ṣe kákan dúpẹ́ fẹ́ ni ẹrú ọlọ́run a ní amọ́ dákọ̀ àwọn àmọ́ ọlọ́run mọ̀ wọ́n èmi náà sì mọ wọn ní fẹsíálì mo kàn mo orúkọ wọn mo sáré aláàtì mo sì mẹ tó bá mi sọrọ ìtì mo rí òjò bá náà lọ ọlọ́run dákun ìwọ lọ́wọ́ mẹ́ni náà bá wa sanwó lẹ́sàn-án lọ́ọ́ rẹ̀ wọn ààyè yìí ọlọ́run dákun mọ́sà bá wa yé ààyè yìí ọlọ́run dákun mọ́sà bá wa yé ẹ̀dá dáta gbèrò kó fẹ́ mọ́ lọ́ńbì ọlọ́run dákun jẹ́ o máa lọ ẹ̀kọ́ alukur'an ẹ̀kọ́ sunna ẹ̀kọ́ tawhid òun la gbèrò láàrin yìí ọlọ́run dákun má jẹ́ kí bídíà má jò wọlé máa lọ́wọ́ ṣírúkú ọlọ́run dákun má jò wọ́ máa lọ́wọ́ àṣejù súnà ọlọ́run má jẹ́ abá wọn ṣe àṣetò súnà dàrúdàpọ̀ ọlọ́run má jẹ́ abá wọn ṣe mọ́kàwá kúnlójọ́ aláṣejù mọ́kàwá mara àwọn aláṣẹ ètò bá láṣejù bá a ṣe fà wá tó ọlọ́run má jẹ́ agbọ́ tiwọn bá láṣẹ ètò bá a ṣe fà wá tó ọlọ́run má jẹ́ agbọ́ tiwọn bá a fẹ́ àwọn tútù sọ fún wa ọlọ́run má jẹ́ agbọ́ àtàláṣejù àtàláṣe ètò àwọn rírọ̀ náà fi sọ ọlọ́run má jẹ́ agbọ́ àwọn líle náà fi sọ ọlọ́run má jẹ́ agbọ́ jẹ́ a lè takú wọn lé lórí òdodo ẹ sàmí jẹ́mọ́ ọlọ́run jẹ́ a lè takú wọn lé lórí òdodo mọ̀ọ́bá àti búwa tó ọlọ́run mọ̀jẹ́ alẹ́fẹ̀sí rẹ̀ mọ̀ọ́bá àti yìnwá tó ọlọ́run mọ̀jẹ́ agbàtànjẹ́ pẹ̀lú ẹ̀ ọlọ́run dákun mọ́sá mẹ́sẹ̀ wá dúró allahumma arinal haqqa haqqan warzuqna ittiba'a wa arinal batila batilan warzuqna ijtinaba ọlọ́run gbogbo dọ́tí ìyàpá inú bá ń ṣẹlẹ̀ ọlọ́run já mọ́ rí òdodo gẹ́gẹ́ bí òdodo mọ̀ọ́bá tí wọ́n rí òdodo ọlọ́run dákun ṣe ń rọrùn fún wa kalẹ̀ mọ́ tẹ́lẹ̀ wa arinal batila batilan ọlọ́run já rí irọ́ bíi pé irọ́ leléyìí bàbá tí wọn rírọ ọlọrun jẹ alẹ mọ jìnnà sí i má jẹ kí pásánálítì ó tàn wá káfí dòdòdó lẹ pásánálítì kó mọ dẹrùbà wá káfí mọ ọlọrin dirọ mú ọlọrun dákun al-ikhlas àníyàn kó dẹtòrí tọlọrun ọlọrun mọ sí àfi sànù wa ọlọrun fi sànù iṣẹ wa fi sànù ọrọ wa fi sànù gbèsè wa alimutaba kí nǹkan ṣe déédéé sunna ọlọrun fi sànù wa ọlọrun fi sànù wa gbogbo tí mo ń ba ṣe jẹ min amaradul qulub nínú àwọn àìsàn kan ọlọrun dákun má fi ṣe ìdààmú fún wa o alikibur ìmọ̀nba ṣẹjọ ọlọrun mọ̀jà mọ̀jọ wọ̀ wálẹ́wù àríyá kárìmí ọlọrun mọ̀ fi ṣàdánwò fún wa o alùjù kéyìn ojú ọrẹ lójú pé àwa náà láwárí báyìí ọlọrun dákun mọ̀ fi ṣàdánwò fún wa gbogbo àwọn àmúrọ̀dù yìí ìfẹ́ pé mi lọ̀gá ìfẹ́ mo fẹ́ jo lórí àwa náà fẹ́ hàn ọlọrun mọ̀ fi ṣàdánwò fún wa o àdánwò ni tí mọ̀ ń bá wọn tó lábìlì وعلى آله وصحبه أجمعين ايرو لون كانا تو في 10000 ليره سي اي اولون با سان ري سون لوري اي لون كاكون ميزان حسنات سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته.